bó bá wo olùgbọ́n kó jíire. Bó bá wà rẹ̀sà kó jíire. Bábí àmọ́ tó gbà yìí, alájíkẹ́ tèmi bá ti jíire. Àbùṣebùṣe. Congratulations to you, ẹni ẹ̀yẹ. Ìmọ́lẹ̀ àdínì, alájà Anátúláì, Kẹ́mi Àfọlábí. Ìmọ́lẹ̀ àdínì, ayé fẹ́ràn ẹ́. Anátúláì Ayádésípẹ̀, lọ́lá Ọlọ́run ọba, lọ́lá bíbí ànábì. Ìjì ayé kò ní gbé lọ, odò ayé kò ní gbé lọ, ìṣubú kò ní jẹ́ tirẹ̀. Kẹ́mi Àfọlábí gbẹ́rẹ́ lé òdìdé. Wọ́n ò pè ọ́ síkú, wọ́n ò pè ọ́ sàrùn, òṣèbó ní sọjọ́ bí rẹ̀. Ojúmọ́ tó mọ́ ọ lò ní ojúmọ́ rẹ ni. Happy birthday to you o. Kẹ́mi Àfọlábí ti sọjọ́ bí lónìí. Congratulations to you, òkú ọdún. Mo lóyin ló mọ̀ tiẹ̀ nínú afárá. Èkùkù tẹ́ mọ̀ tiẹ̀ látọ̀, èjòlá mọ̀ tiẹ̀ lápá o. Kẹ́mi Àfọlábí Ayádésípẹ̀, ìmọ́lẹ̀ àdínì, màmá dára sí mi, màmá Nadia. Ó ti sọjú èyí náà ó mọ̀ sẹ́mi ìtòwó tọmọta ikú ti ṣe balẹ̀ ọ̀rọ̀. Mo lọ́dọọdún là rórógbó, ọdọọdún là ráwùsà, ọdọọdún là rọ́mọbí lórí àtẹ. Onífẹ̀lẹ̀ yìí ṣàṣemọ́, àṣeyìí ṣàmọ́dún nínú owó, nínú ọlá, ata ikú ti ṣe balẹ̀ ọ̀rọ̀. Àsọdúnmọ́dún ní sáwọ́ àsọdúnmọ́dún, àsọ̀rọ̀mọ́rọ̀ ní sáwọ́ àsọ̀rọ̀mọ́rọ̀ o. Alájà Anátúláì Àjíkẹ́ Adé, wá jèrè ọmọ, wá jèrè ọkọ, wá jèrè ara ẹ. Ìjì ayé ò ní gbé ọ lọ, omi ayé ò ní gbé ọ, ojú ayé ò ní sẹ́mọ́ ọ̀la. Òjòjò ní tí owó kọ́ má lè lọ́jà kòkòkò lára ọ̀tá lè ò ní kú ní rèwerèwe. Ikú òjijì ti rẹ ọ kété, àrùn òjijì onífilé rẹ̀ ṣe bùgbé. Ẹni bá ní ó kú á kú sí ọ, ọmọ mẹ́wàá ni ó dá fónítọ̀ òun. Ikú àpá méjì akẹjọ, àwọn àṣẹ méjì akẹfà, òfò àṣẹ méjì akẹrin. Màkọ́lé méjì sínú gbórere, méjì ìtòkù ẹranko burúkú àfihàn musa ta. Ọmọ ọlọ́jọ́ bí tòní o. Àpè ríre lórí rẹ̀, àpè lówó lọ́wọ́, ire lónìí mo lórí rẹ̀ àfìrè. Kẹ́mi Àfọlábí, bó o bá ń gbóhùn ẹnu mi ò mọ̀mọ́ mi kan rárá tó rọ́mọ ní pèrí yeye. Àjíní Adé ọmọ wọn nílé òní ṣàgàlẹ̀ mi ń jẹ́. Jẹ́ ń súré tètè, kí n súré tètè, kí sáré wá relé àwọn bàbá tirẹ̀ níjẹ̀bú ayé pé Kẹ́mi Àfọlábí o. Ẹ̀yin lọmọ wọn níjẹ̀bú ayé pé wọ́n ní bó bá wù Jẹ̀bú àwọn yẹn ní wíníwíní, bó bá wù Jẹ̀bú àwọn yẹn ní wíníwíní. Àní bó bá wù Jẹ̀bú àfẹ́yìn rẹ̀ tó kù sọ́jú Àgẹ̀mọ. Ẹ̀yin lọmọ alágẹ̀mọ àbí ìjọ wíní. Wọn ò kúkú mẹ́kún wọgbó bàrà rí, bàbá ńlá bàbá tí yín ló mẹ́kún wọgbó Rẹ́mọ. Ẹ̀yin lọmọ àfíjù Jẹ̀bú tí fọkọ rẹ̀ dápè mọ̀. Ọmọ àdúrúmádé o. Ǹjẹ́ màdùn fóṣù pẹ̀dí yẹjẹ, ọmọ aládìyẹ okòkò mọ̀gà. Eléyìí tí fẹ̀yìn ẹ̀ wọ́ bí àwọ̀ kígbìn. Ọmọ adìyẹ gbowó kun òpó lélẹ̀, ara òrokùn, ara òròdì yẹ. Ọmọ òmùtẹ ní ọ̀yọ̀yọ̀, ọ̀yọ̀yọ̀ mọ́yọ̀mọ́ ntí sẹ́yìn ò lè pani. Ọmọ dúdú lé o mọ bẹ́ẹ̀ ṣe, pupa tí mo bẹ́ẹ̀ ṣe o kúkú sí ń lé. Ọmọ mọ̀rẹ́yẹ tán ń òrokò, mọ̀rọ́kò tán ẹyẹ tí ìjì lọ. Ìjẹ̀bú ọmọ eré ni wà, ìran Ìjẹ̀bú ní kọ́kọ́ tí náwó dọ́là kówó tó dé kó tó jí tẹ̀rù tó mọ. Ìjẹ̀bú ọmọ onígbó mọ̀ jẹ́ ọmọ onígbó mọ̀wọ̀, ọmọ onígbó kan àjòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọgbó òru yóò dẹ́ni ẹbọra. Ìjẹ̀bú ọmọ eré ni wà, ọmọ olówó iṣẹ́ ń báyé. Òṣàjẹ́ ń dàbí onílé yìí ni wọ́n fi máa ń pé ìgbẹ́ Ìjẹ̀bú owó, ìtọ̀ Ìjẹ̀bú owó, kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó,
ọ̀tún jẹ̀bú owó òsì jẹ̀bú owó iwájú jẹ̀bú owó ẹ̀yìn jẹ̀bú owó kékeré jẹ̀bú owó àgbà jẹ̀bú owó dúdú jẹ̀bú owó pupa jẹ̀bú owó ìbínú jẹ̀bú owó ìdùnnú jẹ̀bú owó gbogbo jẹ̀bú tẹ̀mí ti mọ̀ ni wọ́n máa ń lọ́wọ́ lọ́wọ́ ìjẹ̀bú ọmọ eré ní wà. Kẹ́mi Àfọlábí ò tí wọ́n tọ́jú èyí náà wọ́n mọ tẹ̀mí tọmọtọmọ. Kẹ́mi Àfọlábí. Ìmọ́lẹ̀ àdínì ayé fẹ́ràn ẹ́. Anátúláì Ayádéṣípẹ̀ lọ́lá Ọlọ́run ọba lọ́lá bíbí ànábì ìjì ayé lóní bẹ́ẹ̀.